lọ́ba ilé ọkọ yá. Ẹsẹ̀ àkọ́kọ́ tó bá gbé ti ìbùkún ni. Ẹsẹ̀ kejì tó bá gbé ti oore ọ̀fẹ́ ni. Ẹsẹ̀ kẹta tí o bá gbé ti ayọ̀ àti àlàáfíà. Ọmọ rere lọ́lọ́run á fi sáàrin yín. Ọmọkùnrin rere, ọmọbìnrin rere. Ó ti múnú wa dùn. Ó ti ṣọmọ rere fún wa. Àwọn ọmọ tí á múnú ẹ dùn. Ó darapọ̀ mọ́ Tèmídayọ̀. Ó máa di ayọ̀ fún ẹni títí láéláé. Yorùbá yẹn pẹ̀lú gèlè kóńtó ló. Gèlè o. Orí tí Joseph gbé wá ní orí ọ̀tá ni. Aláyé èrè ni. Oníṣẹ́ èrè ni. Onínúure ni. He is well endowed. Bàbá ta ló sọ pé kò yẹ. Àwọn dà. Bàbá ta ló sọ pé kò yẹ. Ìgẹ̀gẹ̀ pa tó pa mọ́ wọn lẹ́nu. Gẹ́gẹ́ tí gẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ìgẹ̀gẹ̀ pàṣẹ kó pa mọ́ wọn lẹ́nu sẹ́. Gẹ́gẹ́ tí gẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ hurunhurun inú ẹlẹ́dẹ̀ lómi gbé. Tó bá ṣojú ló ń dùn wọ́n. Ká gbà jígí fún wọn. Ṣé torí mi lẹ lọ gẹ́gẹ́lé? Ṣé torí mi lẹ lọ gẹ́gẹ́lé skẹ́ńtẹ́lẹ̀? Àbí torí wọn lẹ gẹ́gẹ́lé skẹ́ńtẹ́lẹ̀? Ó bá ṣe torí mi lẹ gẹ́gẹ́lé. Nínú àgẹ́ bílẹ̀ mi skóńtóló. Spiritual ginger. Loading. Ó sùn ó gọ̀, ó jí ó gbọpẹ́. Ọmọ tó sùn ló gọ̀, ọmọ tó jí ló gbọpẹ́. Ó sùn ó gọ̀, ó jí ó gbọpẹ́.